àwọn ìwà mẹ́rin kan bẹ tá a bá lára ọkùnrin tí bá ń lo òfin tàbí obìnrin tí bá ń lo òfin. àkọ́kọ́ wọ́n pe kíní kan ní surviving spending. wọ́n mójúlé jà owó jùfẹ́ lọ. wọ́n mójútó iṣẹ́ jùfẹ́ lọ. even jọ̀rọ̀ ayé wọn gan lọ. torí pé wọ́n fẹ́ survive. wọ́n gbàgbé ìyàwó. torí pé wọ́n fẹ́ survive wọ́n gbàgbé ọmọ. bámúbámú là yó àwa ọmọ bébí ń pọ mẹ́ni kọ̀ọ̀kan wọ́n ti yó ń ta kẹ́ tó délé. wọ́n ní ọlọ́mọdé ń dáràn ìbí ní ti jẹun yẹ́ kí n tó wọnú ilé o kò sí ní tó kàn wọ́n mo bá àmọ́ jẹun ìyàwó bá àmọ́ jẹun. ẹlẹ́ẹ̀kejì ń bẹ oní à ń pè ní blaming. àwọn máa ń blame èèyàn habit of blaming. tíyàwó wọn tó bá ṣe mistake wọn ò ní gbà wọ́n á bú wọ́n á sọ̀rọ̀ sí i. tó bá jẹ́ pé obìnrin náà bá níta lákọ̀ọ́kọ́ náà bá ṣẹlẹ̀ yóò máa sáré ọjà ní o kò sí ní tó kàn. kódà èyí tó bá tún dànù wọn gbọ́ ẹ bá ń pẹ́ dáàdì jíde o ẹni kan mo ti bá gbọ́ bẹ̀ wọn sínú bọ́ọ̀dù mo ti bá tèmi lọ bóyá jọ̀kẹ́ta ní òtò dìbà. èyí náà yà máa wọ́ọ̀mù ọbẹ̀ àwọn fi ti gbígbálẹ̀ ń di àrò. ẹlẹ́ẹ̀kejì wọ́n tún wà lórí pé wọ́n ń blame alùpùpù mi ò ṣe wàhálà tó kódà ọkọ mi ò fi mọ̀ mí obìnrin mi ní kóòkì. ẹlẹ́ẹ̀kẹta ní money traps. wọ́n a máa kó sí páńpẹ́ owó ìtòwó bá sọ ní a máa ń dúró lé lórí ìtòwó bá sọ ìní a máa ń ṣiṣẹ́ lé lórí. kò sí ní tó kàn wọ́n pa ti fẹ́ bá sọ. a ní gbogbo ìtòwó bá ṣe ti báyìí ilẹ̀ ni ó gbé.